adeyin nkan yin di omo ya ile poloja agbangba loruko temi nje comedian of federal republic of nigeria cfrn ani meji meji meta meta biju be lololo nse da ko wa nle aye oke je pe ayirijina nla irabu ki okere ti yan ba rin jina yo ro kete ti mu toniki ani ronu ma nba mi lori oro mr latin alaji sefi wa la o ati ba mi marufu omo odo agba pepo le yan tin jora to ba ina won wa wa lati dele ototo it's unfair koda now ta ba si ni ko si un tokan wa nu un ti okan wa ko si gba ti un ti okan wa o ni pada wa kan wa mo nbo tori te yan ba ti le tule ju ko si gba ti o ni kan ayan funfun adia fun ibo ati yoruba ti an jora won toju toju ti mu ti mu Mr. Ibu ati Ajobi Ewe ma jora won o. Okan je pe Ajobi Ewe o le se Ibo film ni. Mr. Ibu na o le sun rara yo jona mo lowo. Eni ti mo ri tojo Dr. Smiley iwa lo je ki won opposite ara won. Se mo pe Dr. Smiley are rin Musa bi tenera agoran. O nti yan aleju kokoko bi bata soja. Egbon e ma bokan je. Ayewo lo lori oro yin lowo. Njo abara boki tojo yin aje egbo azu ai nerevika eluwe